Tó, mo kí yín kú ilé, mo kí gbogbo wa, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́dẹ̀dẹ̀ yìí. Ẹ káàsán o, ṣàlàáfíà la bá yín, lágbára Elédùmarè, a ò ní pẹ̀dé. Mo sì gbogbo àdúrà tá a sì ń gbà ní pé gbogbo atẹ́gùn kòrónà tó ń fẹ́ lọ́tùn lósì káàkiri gbogbo àgbáyé kò ní yà sọ́dẹ̀dẹ̀ ẹnìkankan nù wa. So lónìí yìí, nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò òun ni àlọ́ ìjàpá àti ọkùnrin kan tó ń pè ní Àkìtì. Àlọ́ mi dá fìrì gbàgbó, ó dá lórí ìjàpá tí ìrókò ọkọ Yáníbo àti ọkùnrin kan tí à ń pè ní Àkìtì ní ìlú Ìjàpá. Ọkùnrin Àkìtì tí à ń sọ yìí ó jẹ́ ọdẹ tó gbówọ́, tó bá lọ oko ọdẹ kò lè má pẹran bí kó pa ẹfọ̀n, kó pa erin, kó pa àgàlà. Ọdẹ tó lókìkí káàkiri gbogbo ìlú ni. Ṣùgbọ́n èyí tó wá le nínú ọ̀rọ̀ rẹ̀ ni pé bó ṣe ń ṣe léyìí tó àwo kájú lò fún, kò pààrọ̀ aṣọ rí, aláṣọ kan bíi ìtàparò ni, àgùntàn rẹ̀ ò pa ṣe ìsíndà, aṣọ ẹ̀pọ̀n kókókó àti jẹ́dógún. Láwùjọ gbogbo ènìyàn náà bẹ̀rẹ̀ sí ní fi ṣẹlẹ́yà nílùú ìpè ó tálákà jẹ̀kútẹ́ ṣọ́ọ̀ṣì lọ. Lọ́jọ́ kan ọkùnrin wá dúró, ó rò lọ síwá, ó rò lọ sẹ́yìn. Ó wá wò pé àti gbọ́ kéèyàn wá ṣiṣẹ́ bí aláìṣe, bóun ṣe ń ṣe wàhálà tó òun ò lákòjọ, òun ò lè bọ́ra wọn dépò pé yóò bọ ẹbí. Ló bá mú kan kéjì, ó gba ọkọ̀ awo lọ. Ìgbà tí babaláwo gbé fàjọlẹ̀ wá, ó wò ó tún gbé jẹ́ lẹ́ẹ̀kejì, ó ní èé ṣe iṣẹ́ oníṣẹ́ ló ti ń ṣe látẹ̀yìnwá, eléyìí ni ò sì jọ lákòjọ. Téèyàn bá ti ń ṣiṣẹ́ oníṣẹ́ kò sí bí èèyàn ṣe lè ṣe tó, ẹ̀yin ó kàn máa ṣàṣedànù ni. Ṣùgbọ́n tí ó bá wá fẹ́ ṣàṣedànù tó fẹ́ jẹ́ kí àṣedànù yìí kó dúró, ó ní láti ṣe iṣẹ́ tí Elédùà yàn fún, èyí tó rí rẹ̀ yàn fún, iṣẹ́ tó ń gangan fúnra lára rẹ̀ tó kọ́ wá látòde ọ̀run wáyé. Wá nírú iṣẹ́ wo wá ni babaláwo tún gbé fàjọlẹ̀ wá. Ló bá ní kó lọ máa dẹ́mu ni. Àti bọ́bọ̀ lòun ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ òun ògùn ìbẹ́pẹ rí dépò pé òun ògùn ọ̀pẹ. Pé bó lòun ó ṣe babaláwo tí ò bá ṣe iṣẹ́ yìí kò lè lákòjọ. Ló bá gbà sí babaláwo lẹ́nu. Ó lọ ra ìgbà, ó ra kèrègbè, ó lọ bá àwọn tó ní ọ̀pẹ, ó lọ bẹ̀bẹ̀ láti lè máa dẹ́mu lórí ọ̀pẹ wọn. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹmu yìí, ó bẹ̀rẹ̀ sí ní dẹ́mu wẹ́rẹ́. Ó di pé òun náà lè pààrọ̀ aṣọ, ó di pé òun náà lè bọ́ ara rẹ̀, ó lè bọ́ àwọn ọmọ, ó lè bọ́ ẹbí. Nǹkan tí ń yí padà fún Àkìtì. Gbogbo èèyàn ló ti mọ̀ nílùú, tó bá ti ń bọ̀ náà ti tètè sanwó fún. Lọ́jọ́ kan tó wá ń doko ẹmu bọ̀, ló bá rí ọkùnrin arẹwà kan tó dá dúró lójú ọ̀nà wípé kó jọ̀ọ́, ara àwọn oníbàárà rẹ̀ lòun. Ṣùgbọ́n òun fẹ́ kó jẹ́ pé àwọn ni ó wà máa dá ẹmu fún, tí ò ní gbẹ́mu lọ ìlú ni. Bó dẹ́ ṣe ra ẹmu ó máa wọ́n díẹ̀, wọ́n ní ọmọ ìwùlẹ̀ ṣe kó mọ̀ ṣe ìyọnu. Tí ẹmu ẹ̀ bá jẹ́ tó bá jẹ́ pé igba náírà ni ẹmu rẹ̀, àwọn ò fi fún ní ìlọ́po mẹ́wàá tí ṣe ẹgbàá. Pé àwọn ò fi fún ìlọ́po mẹ́wàá iyekíye tí ẹmu ẹ̀ bá jẹ́, òun làwọn máa sọ fún. Àwọn ní ṣùgbọ́n wípé yóò lọ ra agbada ẹmu kan, yóò wá gbé sí ìdíje kan táwọn ò fi hàn. Ṣùgbọ́n ìkìlọ̀ kan wà ńbẹ̀ o. Tó bá ti gbé ẹmu kalẹ̀ tán nírọ̀lẹ́, kó tó fi owó iye tó fẹ́ ta ẹmu kó fi sí abẹ́ agbada ẹmu náà, kò gbọ́dọ̀ dúró wo àwọn tí ń mẹ́mu o. Tó bá ti filẹ̀ kó gbalé rẹ̀ lọ, kó sì wá ní ọjọ́ kejì. Ó gbà sí arákùnrin lẹ́nu. Arákùnrin ará ọ̀run lòun. Àwọn ará ọ̀run yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹmu, ó bẹ̀rẹ̀ sí ní dẹ́mu, ó bẹ̀rẹ̀ sí ní yàtọ̀. Ó dẹni tó ń waṣọ, ó dẹni tó ń pè ní ẹgbẹ́ táwọn èèyàn tẹ́ pé tí ò bá sí ní àjò ò tí ì kún. Ìjàpá àti àwọn kan lù wá wò pé bó lọ àtijọ́ ṣe Àkìtì tí àwọn mọ̀ náà ni. Pé bó ló ṣe ṣe
ìjàpá bá rò lọ síwá ó rò lọ sẹ́yìn. Lọ́jọ́ kan ló bá sọ pé òun mọgbọ́n tó wọn dà, ló bá bẹ̀rẹ̀ sí ní fọgbọ́n ẹ̀wẹ́. Ẹ sì mọ̀ pé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni, ọlẹ́sìn ni kò fẹ́ kan ṣe. Ní ìjàpá bá múra rẹ̀ wẹ́rẹ́ ó sọra rẹ̀ di ọ̀rẹ́ àkìtì. Ṣùgbọ́n bó ṣe sọra rẹ̀ dọ̀rẹ́ àkìtì tó, ó ṣàfọgbọ́n béèrè, ó ṣèwádìí orísun ọ̀rọ̀ àkìtì, ṣùgbọ́n àkìtì ò sọ fún un. Nígbò wá ṣe lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún làkìtì bá ṣe àìsàn ráńpẹ́ kan, kò lè lọ oko ẹmu. Ìjàpá bá ní a ṣe bí ọ̀rẹ́ láwọn pera wọn, kóhun kúkú máa bá lọ gbé ẹmu lọ síbẹ̀ kí okòwò rẹ̀ kó má bàa fi orí sánpọ́n. Ló bá gbà fún ìjàpá. Ìjàpá bá ń gbẹmu lọ, ìjàpá sílẹ̀ kìíní nígbò dọ́jọ́ kan ìjàpá wọ́n tiẹ̀ fẹ́ wo àwọn ẹ̀gọ́ akédanidání tí máa ń ra ẹmu kékeré tó máa fi ìlọ́po mẹ́wàá lẹ̀. Òun fẹ́ wọrú àwọn èèyàn tó kọ̀ tó báyìí. Ló bá lúgọ lálẹ́ ọjọ́ kan, ó ra lúgọ sẹ́gbẹ̀ẹ́ igi kan báyìí. Ló ń retí, ó dúró, làwọn ará ọ̀run yìí bá dé. Ẹni tí ò lẹ́sẹ̀ tó yí gbirigbiri bọ̀, ẹlẹ́sẹ̀ kan náà, ẹlẹ́sẹ̀ méjì, ẹlẹ́sẹ̀ mẹ́ta títí tó fi dé ẹlẹ́sẹ̀ mẹ́sàn. Olójú kan wà nínú wọn, olójú mẹ́rin, olójú mẹ́wàá, olórí méjì, olórí mẹ́ẹ̀ẹ́dógún wà ńbẹ̀. Ó wo gbọ́ lónìí, ló bá parí, kó mọ gbà tó parí pé àṣebẹ́yìn ará ọ̀run ti rí ni. Kí ni wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí sí? Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wò pé ta lélẹ̀ pé ṣé báwọn ti pé kákìtì ò gbọ́dọ̀ dúró wo àwọn. Ìjàpá ló fẹ́rẹ́ bẹ́ ẹsẹ̀ rẹ̀ ń kan ní pàkọ́, ó sá lọ. Ìgbà tí ìjàpá wá délé tó dọ́dọ̀ àkìtì lórí fún àkìtì pé wàá wo ọ̀rẹ́ mi, èmi ò wá ní ráàyè, wà bọ́ lọ dẹ́mu ní ọ̀la. Àwọn àna mi pè mí ìlú òdì kejì pé kí n wá bá wọn, pé àwọn fẹ́ rí mi. Àkìtì rò pé kò sí wàhálà, kó lọ ó ṣe àwọn ètò tí ń ṣe látẹ̀yìnwá. Àkìtì dúró gbàtà rẹ̀ yá díẹ̀ lóhun àti ló bá lóhun fẹ́ lọ da ẹmu. Ọmọ rẹ̀ lóhun ó tẹ̀lé, ara ti fu ọmọ náà. Ọmọ lóhun ó tẹ̀lé, bàbá rẹ̀ nírọ́ kọ́mọ tẹ̀lé òun, ibi tóun lọ kò lè tẹ̀lé òun lọ. Ní ọmọ yìí, bàbá rẹ̀ sì ti mọ́ mú lóko ọdẹ, ó sì ti fi ọ̀nà ọdẹ ṣíṣe, ọ̀nà ògùn ó ti fi hàn tẹ́lẹ̀. Lọ́mọ bá dé ṣiṣẹ́, ó bá lè bá fìlà bàbá rẹ̀, irú fìlà báyìí náà ni tó ń fìlà, ṣùgbọ́n kí wá ṣe irú fìlà báyìí ni àwọn ń lò. Ó bá lè fìlà bàbá rẹ̀, wọ́n jọ lọ sóko ọdẹ. Kí àkìtì da ẹmu sí inú agbada, báwọn ará ọ̀run ṣe kì í mọ́lẹ̀ ní ẹ̀pẹ́ ìwọ dẹ́jà àbí? A sọ fún wọn pé o gbọ́dọ̀ dúró wò wá tó bá ti dẹ́mu tó gbalé lọ ni. Ó wá dé òfin wá ṣẹlẹ́yà lónìí làwọn àfi ọjọ́fin kí àwọn aráàlú, gbogbo àwọn ọmọ adarí ohun yòókù kí wọ́n lè mọ̀ pé téèyàn bá ti ṣàdéhùn, èèyàn máa má déhùn ṣẹ̀yìn. Náà bá mú mọ́lẹ̀, wọ́n ní àfi dandan káwọn pa. Ṣùgbọ́n káwọn tó pa, nǹkan tó lè yọ ni ó ṣàlàyé pé òun ṣàìsàn, ọ̀rẹ́ òun kan ni wọ́n ti ẹ̀ gbọ́. Wọ́n ní nǹkan tó lè yọ ni pé yóò bá àwọn alágbára àwọn 10 yóò bá wọn jà. Torí bá wá yọ tó lè na gbogbo wọn, tó gbé gbogbo ọdá, kò sí wàhálà, yọ hàn lọlé. Àkìtì ní kò séwu, kánjẹ́ kan bẹ́ẹ̀ náà bá bẹ̀rẹ̀ ìjà. Nígbà tán bẹ̀rẹ̀ ìjà, àwọn akọrin, àwọn ìwìn yìí, àwọn ará ọ̀run yìí, onílù ti gbélù kalẹ̀, àwọn olórin kọrin náà bẹ́ẹ̀. Àkìtì kò lè jà ọ́, ǹjẹ́ ó lè jà ọ́, àkìtì kò lè jà ọ́, ǹjẹ́ ó lè jà ọ́. Ó gbé para ó fi dá, ǹjẹ́ ó lè jà ọ́. Ó gbé fi bí ìbọn, ǹjẹ́ ó lè jà ọ́. Àkìtì kò lè jà ọ́, ǹjẹ́ ó lè jà ọ́. Ó gbé fara ó fi dá, ǹjẹ́ ó lè jà ọ́. Ó yànfọ̀ bí ìbọn, ǹjẹ́ ó lè jà ọ́. Àdápa ní tòkúta, ǹjẹ́ ó lè jà ọ́. Bó ṣe ń kọrin lélẹ́yìí, bó ṣe ń kọ́nà gbé, àkìtì gbé ará ọ̀run kìíní ẹlẹ́sẹ̀ kan, ọ̀dà aládàpá. Ẹlẹ́sẹ̀ kejì dé gbùrùgbùrù, wọ́n jà. Gbogbo ilẹ̀ mọ́ fo bí ẹni pé ń fọkọ́ ró ni. Nígbà tó wá dórí ìwìn ẹlẹ́sẹ̀ 10 ni wọ́n bá bẹ̀rẹ̀ ìjà yìí. Wọ́n jà. Àwọn méjèèjì láàgùn yọ̀bọ̀. Wọ́n bá gbéra wọn lára, wọ́n sẹ̀ ló ń móoru jáde bí nǹkan tó ń gbé kaná, bí omi tó wà lórí iná tí ń hó. Ṣùgbọ́n nígbẹ̀yìn wọ́n dá àkìtì o.
ní Akítì bá jẹ́ Ọlọ́run nípè ní òmímọ́. Bí gbogbo eléyìí sì ṣe ń lọ, ọmọ rẹ̀ wà lórí igi ibi tí ó bá sí. Ṣé ẹ sì mọ̀ pé bí eṣinṣin lòun ṣe rí, wọn ò mọ̀, nítorí fún ìdí èyí wọn ò mọ̀ pé wà ń bẹ̀. Ó dúró sórí igi. Ọ̀gá àwọn iwin yìí, olórí wọn ló bá já ewé kan, bọ́ sẹ́gbẹ́ kan, ó já àwọn ewé kan, ó lọ́ wọn papọ̀, ó gbó wọn, ó fún sójú àwọn tí Akítì dá tí wọ́n kú. Gbogbo wọn dìde. Ló bá ní pé ẹni tí ó lọ wá gbogbo èlò tán fi ṣe Akítì, wọ́n kúkú sọ Akítì di ẹran èyí tí wọ́n fi ṣàjọ̀dún. Náà nìkan gbogbo wọn lọ wá òǹkálukú lọ, ẹni tó lọ wọ́dó, ẹni tó lọ wá gbá, tó lọ wá wò. Ìgbà tí ọmọ Akítì rí pé ilẹ̀ dá, ló bá sọ̀kalẹ̀ látòrí igi. Ewé tí olórí àwọn ohun ètò sọ jùlẹ̀ ló bá mu. Ó rí pé omi díẹ̀ sì kù lára rẹ̀. Ó fún sí bàbá rẹ̀, ju bàbá rẹ̀ dìde. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bàbá rẹ̀ ó ní kí bàbá dákẹ́ náà. Náà bá múra wọn, náà bá fi ẹ̀fẹ̀ fẹ́. Wọ́n sá eré tá à ń wí. Ṣùgbọ́n ìgbà tán délé ló ṣètò ṣàlàyé fún bàbá rẹ̀. Ìdí àlọ́ mi wá lélẹ̀, ẹ wá gbọ́. Kí làlọ́ ẹ̀kọ́ wa? Tẹ́ ẹ bá wò, àlọ́ ẹ̀kọ́ wa pé kì í ṣe gbogbo èèyàn ló ṣe é finú tán. Nǹkan mọ orú ọ̀rẹ́ tá a bá máa kó. Àti pàápàá jùlọ tá a bá lọ́mọ, kì í ṣe gbogbo nǹkan la gbọ́dọ̀ máa fi pamọ́ fáwọn ọmọ wa. Ó yẹ ká máa fi nǹkan díẹ̀ hàn àwọn ọmọ. Torí èyí tí wọ́n fi hàn ọmọ tí bàbá ò bá fi oògùn hàn ọmọ rẹ̀ ni, kò sí bí ó ṣe yọ ọmọ rẹ̀. Ìdí àlọ́ mi rè gbangbalaka. Ìdí àlọ́ mi rè gbangbalaka. Tí n bá parọ́ ká gbogbo ẹnu mi kọ́mọ̀dún lẹ́ẹ̀mẹ́ta. Ẹ ti rí báyìí. A jẹ́ pé wọn ò parọ́ nù. Ó fi hàn pé wọn ò parọ́, òótọ́ mo sọ. Ẹ wá jọ, a tún wá máa pàdé nígbà mìíràn. Kó tó dìgbà, títí dìgbà náà, Ọlọ́run máa dáàbò bò wá o. A ò ní bá kòrónà, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ṣùgbọ́n mo fẹ́ rọ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a fọwọ́ wa gbogbo ìlànà tíjọba ní ká tẹ̀lé ni kí a tẹ̀lé. Wọ́n bá ní agbélé ká gbélé, tán bá ní a fààyè lẹ̀ láàrin ara wa ká fààyè lẹ̀ fún àǹfààní ara wa náà ni ká lè máa ríra wa bá. Ó dìgbà.